Òkìkí táyé bí ọkùnrin lọ. Òkìkí táyé bí ọkọ ìyèdú. Ọ̀ṣọ́dún òní òwà tó ṣe tẹ̀mí sí. Òkìkí oníwọ̀lẹ̀ lọ́lá Ọlọ́run. Ṣokora aya Idris Musa ọ̀tá Ọ̀báyọ̀mí tí ń ṣọjọ́bí lónìí ni mo wá kí o. Olúwakẹ́mi orí rẹ̀ àfihàn ní lọ́jọ́ gbogbo. Adéníkẹ́ mo ní kí gbogbo ọmọ aráyé ó máa kẹ́ ọ torí owó yìí lóbìnrin. Àríkẹ́ o, ìkẹ́ Olúwa ti ga nọ́bì yóò máa jẹ́ tirẹ̀. Mọ̀mísí Wàlíyà oṣọdún èyí náà. Dandan ni kò ṣe mí sí lágbára Láùrà. Mọ̀mísí Abdulmumin ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Mọ̀mísí Sẹ̀kínátù ooo. Àṣejèrè ní tirẹ̀ ní gbogbo ìdáwọ́lé rẹ̀. Òkìkí táyé bí alága ni mò ń ké sí o. Alága tó mọ oyè ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ asọ́gbá yìí ní tirẹ̀ nígbà gbogbo. Òkú ọdún òkú yèédún. Ọdún tuntun kó wọlé wá tọ̀ ọ́ lónìí. Àsàn ẹ̀sọ́ wọ́, àsàn ẹ̀sọ́ mọ́, àsàn ẹ̀sọ́ àláfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀. Adùn máa dún àrẹwà lóbìnrin máa jẹ́ mi wọ́n ní kó bẹ́rí fún. Ọmọ wọn nílùú Ìbèjù Lekki mo fẹ́ bá ọdẹ pálọ̀ àwọn bàbá tirẹ̀. Ilé ọmọ oníbẹ̀jù àgbè, ọmọ onígi mẹ́ta òréré. Ọ̀kan sowó, ọ̀kan sọmọ, ọ̀kan sálárì bàbá ṣọ. Ọmọ káfa páwà, káfa jàwà, káfó gèdègèdè owó wà délé ìṣẹ́rin. Ọmọ ẹlòkú mẹ́dẹ́mẹ́dẹ́ ooo. Ọmọ ẹlòkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ balógun dodo ń dá wà. Ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rọ́bìnrin rí ooo. Bí ogún bí ọgbọ̀n aya ń bẹ lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́ṣẹ. Ọmọ mọ̀rẹ́yẹ mọ mọ̀rọ̀kọ̀ tó ẹyẹ ti fò lọ. Ọdọọdún là ń rọ́rọ́ gbọ́ o. Ọdọọdún lẹ wá ń wà o. Ọdún onídé ká má ṣe rọ́mọbí lórí àtẹ. Ọdọọdún làwọn máa rí ọlọ́ṣẹ́ Èdùmàrè. Iwájú lọ́pẹ́ bíi ti retí o. Àjórẹ̀yìn oníkan ìṣàláwù. Àrídùnnú nìyọ́ o. Onídàrí sọkún. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ó máa ní pa ọ́ lẹ́kún. Ọkọ oníkú mọ́ lórí. Onítọ́lọ́wọ́ sáré ọmọ. Ìwọ fúnra rẹ̀ ò ní fa ìsàn ló gbà lágbára Láùrà. Òkìkí táyé bí alága tó mọ òye. Òkìkí rẹ̀ tó ti ń tàn oníwọmi. Àṣejèrè ní tirẹ̀ nígbà gbogbo. Òní bá wọn rajọ àlọ́ ìdẹ́ o. Òní ṣiṣẹ́ ṣe. Òní tẹnugbọ́ bí ọ̀wọ́ láṣẹ Èdùmàrè. Iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire. Ire gbogbo yóò túbọ̀ máa jọ sínú ilé rẹ̀. Mo tún wá ń fàsìkò yìí sọ fún ọ wípé happy birthday to